na ni omo oduagba eyin eniyan mi mo ba yin fe mo fe se program lati je ki awon eniyan da ewe mo lorisirisi lati je ki won mo ewe lorisirisi so e ma ba mi ka lo eyin eniyan mi omo oduagba ewe yi ni a npe ni ewe oju oro ewe yi a ma wa ni ori omi ori odo be ni ewe yi a ma duro si bẹẹni ta ba fẹ ri ewe yi odo to ba jodo to ba tobi die tabi odo to ba jomi adagun ewe yi a ma wa nibe ewe elekeji ni a npe ni owe osibata ewe osibata yi o na ori omi na lo na mo wa ohun ati ewe oju oro ati ewe osibata yi awon mejeji ni ledumare da lati je ki won leke omi e mo je ka si mu sira won won yato sira won ele ni ewe osibata eleyi ewe yi ni a npe ni ewe omisinmisin gogoro ewe yi ni ewe omisinmisin gogoro se ti dada won ni a npe ni omisinmisin gogoro eleyi ni ewe omisinmisin pelebe ohun ti e a ma dun teyan ba ja si enu be si ni a ma so oju eyele ewe yi ni a npe ni ewe abamuda abamuda bakida ti e ko ma se ewe yi la npe be ewe yi a ma ni iga meta o yato si ewe ododun ma fi ododun han yin laipe yi ewe ni ewe abamuda ohun ti a ma ni iga meta meta ewe yi ni ewe ododun ododun o ma so dedero se ti ri wi pe o yato si ewe abamuda ohun ti a ma yele yo kankan ni sugbon te ba gba mu ohun na dabi ewe abamuda lowo nitori won ni omi lara won si nipon ewe yi ni a npe ni ewe eyin olobe eyin ni olobe fi n sowo ewe yi o fara jo ewe omisinmisin be ni o fara jo ewe aluro sugbon rara o tewe eyin olobe a ma ni a ma so nkankan kekeke kan bayi ni eyin le fi damo yato ewe yi ni a npe ni ewe lefun losun be ni awon kan si mo pe ni ewe koko ebo awon kan mo pe ni ewe koko ebo ewe ni a npe ni ewe koko abalaye awon kan si mo pe ni ewe koko sugbon la npe ni ewe koko abalaye te ba ba ninu iwe ogun ewe yi ni a npe ni ewe aluro awon kan ma pe ni ewe patanmo ewe aluro ohun ti a mo ni egun lara bayi egun a ma po ni gbogbo ara igi e te ba fowo gba ewe na a kako ewe yi ni a npe ni ewe tude te ba sakiyesi e ri pe owe jo o fara jo ewe aluro bẹẹni o fi ara jo ewe ki lo fe fi mi se sugbon eleyi ni a tu egbe ewe te ba gborun re a ma run hana hana te ba fe damu e tu egbe e te ba ti gborun re a ma run hana hana ewe tude o ni won pe be ewe yi ni a npe ni ewe alupaida ewe alupaida ewe yi a ma saba ri ni saidi ibi ti aloye ba po si ju ewe yi ni a npe ni ewe eran ewe eran awon ma wa ma fi se eko won ma fi se eko a si ma fi se memo o po o fara je ewe gbodogi sugbo yato sira won ewe eran leleyi ewe ni a npe ni ewe asunwon oyinbo ewe a npe ni ewe asunwon oyinbo ewe ni a npe ni ewe fiafia ewe fiafia ewe ni a npe ni ewe ipin ewe naa a ma dabi sandpaper bayi a ma ri hara lara ewe yi ni ewe ewe ni a npe ni ewe akoko ko se ko fe sele ti o fe de ewe yi mo a npe ni ewe akoko ewe yi ni a npe ni ewe agogogun awon kan si mo pe ni ogbori akuko awon kan si mo pe ni ogbori akuko ewe yi a ma ni kini kan bayi funfun lori ti o ko fu die bayi ewe yi ni ewe ina funfun pupa re wa pupa re a ma ni awo pupa die lara nibi awon igi re ewe yi ni a npe ni ewe itipan ola ewe yi ni a npe ni ewe egele ohun naa lo n je ewe ma fowo kan omo mi bee ni ohun naa lo n je ewe ma fowo kan omo mi ewe a ma ni egun lara eleyi ni ewe iyanrin ewe iyanrin ta n pe ni ewe efo iyanrin ẹrigbo fẹ jẹ ewe egele sugbon o yato sira won eleyi o legun la shape e o yato sira won pupo ewe yi ni ewe ahoyoyo
a oyoyo ewe yi a ma rin wirin camera sunmo die lo je ko tobi a ma rin wirin kekenken be a wa sujo ti o po la n pe ni ewe a oyoyo ewe ni a n pe ni ewe isawore pepe a ma ni ododo mo yellow ba lori ewe to fe farajo po die o ewe ni a n pe ni ewe tanaposo tanapowo o lo n je mejeji o depend lori se ta ba fe lo fun ise owo apun tanapowo ise miran apun tanaposo ewe ni a n pe ni ewe akonimora tabi aifaimone konimora ewe akonimora ta ba mu ta ba ja ta ba le ma ara wa ri pe yo gan mo be a ma ni nkan bi kini araba na ni ara ewe ni ewe esise ewe esise funfun e ba se mo pe ta ba dako ewe ta ba dako ewe isi ya dako ewe ewe na ewe esise ewe aragbe ewe oloyin ati mo pe awon ewe merin na ni ewe akọ akọ to di akọ ewe so ma tun continue tun ma follow mi omo odu agba ma continue lati le fi ewe oloyin ayin ewe aragba ati bebe lati fi le ayin lati le da mo ati ewe areyin ko sun gbogbo e patapata odigba kana.